àní gbogbo ẹ̀dá tí bá ti ń lo kánákò lọ́sàn-án ẹ bá ń sọ fóró wọn yín pé ojú oorun náà ti máa rìnrìn yẹn dí padà. Ẹ tó kú dédé àkókò yìí ò ní gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ètò yìí bá tó fẹ́ dé nínú ọ̀sẹ̀ yìí. Ìtàn ọmọge omi tá ń bá bọ̀ àátò máa ní tẹ̀síwájú lọ́jọ́ tèní. Ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o. Àní ní alẹ́ ọjọ́ ìgbéyàwó Omítọ̀míwá kí ló ṣẹlẹ̀? Ṣé Omítọ̀míwá kú lálẹ́ ọjọ́ ìgbéyàwó yìí àbí kò kú? Nígbà tí ìránṣẹ́ Omidọ̀fẹ́dé wá bá wọn, kí ló ṣẹlẹ̀? Ibi tá a dẹnu dúró sí ní ìjẹta rèé. Àátò máa ní tẹ̀síwájú lọ́jọ́ tèní. Tábà ń bá ní rírí, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Ayé àní bí ìránṣẹ́ omi ṣe dọ̀fẹ́ dé ọ̀dọ̀ wọn gẹ́gẹ́ bá a ti mọ̀, Omítọ̀míwá nìkan ló láǹfààní àti rí ìránṣẹ́ omi. Démọ́lá ò láǹfààní àti rí ìránṣẹ́ omi. Ìránṣẹ́ omi ṣẹ́wọ́ sí Omítọ̀míwá ń pé kó máa bọ̀. Omítọ̀míwá sì mí kanlẹ̀ pẹ̀lú aṣọ ìgbéyàwó lọ́rùn. Ẹ̀mí sì jáde lára Omítọ̀míwá. Òjìji Omítọ̀míwá dìde lára òkú rẹ̀. Ó sì ń wo Démọ́lá, bẹ́ẹ̀ ló mi orí rẹ̀. Démọ́lá ò kúkú mọ ohun tí ń ṣẹlẹ̀. Omítọ̀míwá súnmọ́ ìránṣẹ́ omi. Wọ́n sì fara wọn lọ́wọ́. Àwọn méjèèjì sì pòórá. Òkú Omítọ̀míwá ń bẹ lórí ibùsùn. Démọ́lá yíjú padà níbi tó ti ń gbé ọtí nínú kọ́ńbọ́ọ̀dù. Ó gbé ọtí yìí pẹ̀lú ife lọ́wọ́. Ó ní, bébì, mọ́ sọ fún mi pé oorun ti ń kùn ẹ́. Kò sórun fún wa lálẹ́ ìní rárá. Ọ̀dà náà mọ́ wọ́rì tó o bá ti mu ọtí yìí nísìn, ojú rẹ̀ máa dá. Démọ́lá ò mọ̀ yín pé nǹkan ti ṣe òun. Démọ́lá súnmọ́ ibùsùn, ó jókòó. Ó ní, darling, Tommy baby. Omítọ̀míwá ò dáhùn. Démọ́lá gbé ọtí àti ife ọwọ́ rẹ̀ kalẹ̀. Ó fi ọwọ́ tọ́ Tọ̀míwá. Ó ní, bébì dìde náà. Eré ni Démọ́lá fi pè. Ó rẹ́rìn músẹ́. Ó wá fi ọwọ́ rin Tọ̀míwá lẹ́sẹ̀ títí lọ bí itan rẹ̀. Ó rí i pé Tọ̀míwá ò mira rárá. Démọ́lá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n Tọ̀míwá jìgìjìgì. Ó sì ń pariwo orúkọ rẹ̀ kíkankíkan. Ariwo rẹ̀ táwọn aráalé gbọ́ ló mú kí wọ́n rọ́ wọlé tìkẹ́tìkẹ́ tí wọ́n sì ń béèrè ohun tó ṣẹlẹ̀. Démọ́lá ní, Tọ̀míwá ni o, ẹ gbà mí o, ẹ gbà mí o. Wọ́n sì ń pariwo orúkọ rẹ̀. Wọ́n ń rọ́ omi lé ìyàwó ọ̀sìngín lórí pẹ̀lú aṣọ ìgbéyàwó lọ́rùn tí wọn ò sì mọ̀ yín pé Omítọ̀míwá ti lọ. Wọ́n fẹ́ atẹ́gùn sí òkú Omítọ̀míwá títí. Ìgbà tí wọ́n rí i pé Omítọ̀míwá ò mira, wọ́n sáré gbé e dìgbàdìgbà. Wọ́n gbé e lọ ilé ìwòsàn tó súnmọ́ ìtòsí ọ̀dọ̀ wọn. Bí wọ́n ṣe gbé e délé ìwòsàn yìí, wọ́n ṣílẹ̀kùn mọ́tò yìí pé kí àwọn gbé Omítọ̀míwá sọ̀kalẹ̀ nínú mọ́tò. Ni dókítà bá jáde sí wọn láti yẹ Tọ̀míwá wò. Nígbà tí dókítà máa fi yẹ Tọ̀míwá wò, dókítà mi orí. Ó ní, lédì yìí ti kú náà o. Démọ́lá súnmọ́ dókítà. Ó ní, lédì ó ló kú. Ẹ sọ fún mi pé rọ́lẹ̀ ń pa. Dókítà gbé ọwọ́ rẹ̀ lé Démọ́lá léjìká. Ó sì ní, ẹ ṣe bí ọkùnrin. Dókítà sì kúrò níwájú Démọ́lá. Démọ́lá ń sọ sọ́kàn yín pé àbí orí dókítà yìí ti dàrú ni. Ikú kẹ̀ lọ́jọ́ ìgbéyàwó mi. Ṣé dókítà yìí fọ́ lójú ni? Kò rí aṣọ ìgbéyàwó lọ́rùn Omítọ̀míwá ni tó fi ń ro ikú rò. Ọ̀rọ̀ Démọ́lá ń pa mí lẹ́rìn-ín. Ikú tí ò mọ̀ yín pé ọjọ́ ìgbéyàwó lè ní kó tó pa ni. Ikú tí ò mọ ọmọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ délé ayé kó tó pa á. Démọ́lá ń làágùn akọ. Ooru sì ń mú un látinú wá. Gbogbo nǹkan sì ń di méjì méjì lójú rẹ̀. Ó mú ẹ̀yìn lọ́lẹ̀, ó sì dákú lọ́rọ̀ gbọ̀ndàn. Wọ́n sáré gbé Démọ́lá dìgbàdìgbà wọnú ilé ìwòsàn lọ. Nígbà tílẹ̀ yóò fi mọ́,
òkìkí ti kàn, ariwo ẹkún ti sọ nílé ìyàwó àti ilé ọkọ ìyàwó. Ọkọ ìyàwó ṣìgín wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run nílé ìwòsàn. Ọlọ́run má pa ìbànújẹ́ àti ayọ̀ fún wa. Ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí wúrò, ó ṣojú mi gbére, ó sọ ní ìdádìtì. Nígbà tí Tọ̀míwá máa fi dé ìsàlẹ̀ omi, gbogbo ẹsẹ̀ àwọn ọmọge omi ló ti pèsè wámúwámú síwájú ẹnu ọ̀nà àbáwọlé ààfin yèyé omi. Gbogbo wọn ń garùn, wọ́n sì ń wò bí ìránṣẹ́ omi ṣe ń fa Tọ̀míwá bọ̀ láti orí àkàbà tó sọ ilé ayé àwọn ọmọ adarí hurun pọ̀ mọ́ ìsàlẹ̀ omi. Bí Tọ̀míwá àti ìránṣẹ́ omi ṣe fẹ́ gun àkàbà tó gbẹ̀yìn ni ọlọ́pàá omi bá pariwo, "Dúró ńbẹ̀, kọ́kọ́rọ́ májẹ̀mú rẹ dà?" Omítọ̀míwá ní, "Aṣọ ìgbéyàwó mi rèé, òun ni kọ́kọ́rọ́ májẹ̀mú mi. Àsìkò yìí gan-an ni alẹ́ ọjọ́ ìgbéyàwó mi." Ọlọ́pàá omi ní, "Òkàrè." Ọlọ́pàá omi nawọ́ rẹ̀ sókè, ìgbà májẹ̀mú Omítọ̀míwá dé ọwọ́ rẹ̀. Aṣọ ìgbéyàwó ara Omítọ̀míwá sì pòórá, aṣọ aláràǹbarà sì di ara Omítọ̀míwá. Gbogbo àwọn ọmọ omi hó gè. Omítọ̀míwá àti ìránṣẹ́ omi sì sọ̀kalẹ̀ sí àárín wọn nísàlẹ̀ omi. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní dárìn, wọ́n ń jó bẹ́ẹ̀ ni wọ́n ń yọ̀. Kí ló wá ṣẹlẹ̀ sí Démọ́lá lókè yẹ̀pẹ̀? Àti ń pé ṣé Ṣaléwá rí ìwòsàn àbí kò rí ìwòsàn? Ẹ jẹ́ n tẹ̀síwájú fẹ̀yìn aráalé. Ẹni bá mọ̀ kó wí, òróró láyé, ayé yìí tójú sú ni. Àní alẹ́ ọjọ́ ìgbéyàwó Démọ́lá gangan ni Ṣaléwá gba ìtúsílẹ̀ lọ́dọ̀ alàgbà Jeremáyà. Níṣe ni atẹ́gùn àlàáfíà fẹ́ wọ àgọ́ ara Ṣaléwá, tó sì dàbí pé nǹkan kan ò ṣe Ṣaléwá rí. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, Ṣaléwá lọ fi tó alàgbà Jeremáyà létí pé kò sí nǹkan kan tó ṣe òun mọ́, tó sì ní kí alàgbà Jeremáyà yọ̀ǹda tòun láti mọ lọ sílé. Alàgbà Jeremáyà ní kò tíì tásìkò tó lè mọ lọlé. Ó dìgbà tí ọjọ́ tí wọ́n yàn fún un pé kó lọ bá pé ná, tó bá fẹ́ kí ogun yìí ṣẹ́ pátápátá lára rẹ̀. Níbi tí alàgbà Jeremáyà àti Ṣaléwá ti ń sọ̀rọ̀ ni ọ̀rẹ́ Ṣaléwá kan bá pè é, tó fi tó létí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ síyàwó Démọ́lá lálẹ́ ọjọ́ ìgbéyàwó rẹ̀. Bí Ṣaléwá ṣe gbọ́rọ̀ yìí ló pariwo tòò. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sì jábọ́ lọ́wọ́ rẹ̀. Ó wá sọ ohun tó ṣẹlẹ̀ fún alàgbà Jeremáyà. Alàgbà Jeremáyà fi yé Ṣaléwá irú ẹ̀dá tí Omítọ̀míwá jẹ́. Àsìkò tí Ṣaléwá kúrò nílé ìjọsìn yìí ó ṣe déédé àsìkò tí Démọ́lá náà ń kúrò nílé ìwòsàn. Ṣaléwá bá pe Ṣẹ̀yẹ ọ̀rẹ́ Démọ́lá láti wá mú un lọ kí Démọ́lá nílé fún ti ohun tó ṣẹlẹ̀ sí i lálẹ́ ọjọ́ ìgbéyàwó rẹ̀. Gbogbo bí àwọn èèyàn ṣe ń pàrọwà fún Démọ́lá, Démọ́lá ò fèsì kankan, ó kàn ń mirí léraléra ni. Tó bá mí kanlẹ̀ yóò ṣe ọtí, yóò sì dá sọ́nà fún. Àánú Démọ́lá ń ṣe Ṣaléwá nígbà tó rí ipò tí Démọ́lá wà. Ṣaléwá ò mọ̀gbà tí omijé bọ́ lójú rẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Démọ́lá yìí ti sọ Démọ́lá di òmùtí paraku. Ọpẹ́lọpẹ́ ìyá rẹ̀ àti ọ̀rẹ́ rẹ̀ Ṣẹ̀yẹ tí wọn ò fi ọ̀dọ̀ rẹ̀ sílẹ̀, bóyá kò bá ti mutí para rẹ̀. Ṣùgbọ́n ìyàwó ẹ̀gbọ́n Démọ́lá kan bímọ ní ìlú òdìkejì. Ìyá Démọ́lá sì fẹ́ lọ yọjú sí wọn. Ìyá Démọ́lá bá bẹ ọ̀rẹ́ Démọ́lá ìyẹn Ṣẹ̀yẹ yín pé kó bá òun dúró ti Démọ́lá fún ọjọ́ 2-3 tóun yóò fi dé padà. Ṣẹ̀yẹ dúró ti ọ̀rẹ́ rẹ̀ Démọ́lá nínú ilé. Démọ́lá sá ń fi ọtí pàrònú rẹ̀ ní tiẹ̀. Ṣùgbọ́n ṣàdédé ni Ṣẹ̀yẹ gan bá gba ìpè ìpàjáwìrì kan tí wọ́n sì ń sọ fún yín pé wọ́n gbé àbúrò rẹ̀ kan dìgbàdìgbà lọ ilé ìwòsàn. Ṣẹ̀yẹ kò fẹ́ fi Démọ́lá nìkan sílẹ̀ sínú ilé kí Démọ́lá má bàa jáde lọ wára rẹ̀ pa tàbí kó lọ ṣera rẹ̀ léṣe. Bẹ́ẹ̀ ni Ṣẹ̀yẹ sì fẹ́ lọ wo àbúrò rẹ̀ tí wọ́n gbé dìgbàdìgbà lọ ilé ìwòsàn. Ṣẹ̀yẹ wá ronú sí ohun tó lè ṣe. Ló bá mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló bá pe Ṣaléwá lórí aago. Ó ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún Ṣaléwá. Ó sì bẹ̀ Ṣaléwá ń pé kó dákun kó wá bá òun dúró ti Démọ́lá nílé kóun fi sáré yọjú sí àbúrò tòun nílé ìwòsàn. Ṣaléwá ní ó dáná mo ti gbọ́, mò ń bọ̀ láìpẹ́. Ṣaléwá ò lo 20 ìṣẹ́jú tó fi délé Démọ́lá.
Ṣẹ̀yẹ dúpẹ́ lọ́wọ́ Ṣaléwá fún pípọ́n tó pọ́n òun lé. Ó sì kó gbogbo kọ́kọ́rọ́ ilẹ̀kùn lé Ṣaléwá lọ́wọ́. Ó sì bẹ̀ Ṣaléwá ń pé ó sì ṣe ìkìlọ̀ fún Ṣaléwá ń pé kó tilẹ̀kùn pa látẹ̀yìn kó fi kọ́kọ́rọ́ pamọ́ torí Démọ́lá lè gbìyànjú láti ṣílẹ̀kùn kó sá jáde. Ṣaléwá ṣe gẹ́gẹ́ bí Ṣẹ̀yẹ ṣe sọ fún un. Ṣẹ̀yẹ sì jáde lọ ní tiẹ̀. Ó kù Ṣaléwá àti Démọ́lá nìkan nínú ilé. Ṣaléwá ń wo Démọ́lá tàánú nílẹ̀ẹ́lẹ̀ tó jókòó sí tó sì ń fi ọtí pàrònú rẹ́. Nígbà tí Démọ́lá rí Ṣaléwá, ó ní kí ló wá ṣẹ̀yìn méjèèjì tẹ́ fi dúró láì ṣe pé kò ságà tẹ́ fi máa jókòó. Ẹ̀yin náà ti mọ̀ bí àwọn òmùtí ṣe máa ń kálòlò. Ṣaléwá wẹ̀yìn wò bóyá ẹnìkan tún ń bẹ pẹ̀lú òun nínú ilé yìí. Ṣùgbọ́n Ṣaléwá ò rẹ́nì kankan. Démọ́lá tún ní òun bọ̀ wá sílé ọkọ ọlọ́kọ. Ó tún mú ọ̀rẹ́ rẹ̀ dání àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin méjèèjì tó wá jọ wọ aṣọ kan náà. Ẹ wá dàbí ìbejì. Ọ̀rọ̀ Démọ́lá ṣẹ̀ṣẹ̀ wá yé Ṣaléwá ń pé òun nìkan ni Démọ́lá ń rí bí èèyàn méjì. Ṣaléwá ní ayé òmùtí ò mọ̀ dára o. Ṣaléwá sì jókòó, ó fi ẹ̀yìn tì. Lẹ́yìn 30 ìṣẹ́jú, Ṣaléwá pe Ṣẹ̀yẹ láti béèrè báwo ló ṣe sí fún àbúrò rẹ̀ nílé ìwòsàn. Ṣẹ̀yẹ ní kò sí ohun tó nira jù, pé nǹkan kékeré ló ń ṣe àbúrò tòun. Ṣẹ̀yẹ sì ń sọ fún Ṣaléwá ń pé òun ò lè lò tó wákàtí kan kóun tó padà dé ọ̀dọ̀ wọn nílé. Bí Ṣẹ̀yẹ àti Ṣaléwá ṣe sọ̀rọ̀ tán, òjò ńlá tí òṣù kan bá bẹ̀rẹ̀ sí ní rọ̀. Òjò ọ̀hún rọ̀rọ̀rọ̀ títí kò dá. Nígbà tí Ṣaléwá rí pé òjò yìí ò dá, bó ṣe ń dìde bẹ́ẹ̀ ló ń yọjú síta. Ṣẹ̀yẹ wá pè padà wípé òjò tó ń rọ̀ ni ò jẹ́ kóun ti dé. Démọ́lá ń tiẹ̀ kò kúkú rí nǹkan kan rò ní tiẹ̀, òun kàn ń mutí lọ ń tiẹ̀ ni. Ṣaléwá retí títí kí òjò yìí dá. Òjò kọ̀ òjò dá o. Bí Ṣaléwá ṣe fẹ̀yìntì lórí àga tó jókòó sí, kò mọ̀gbà tí oorun gbé e lọ. Nígbà tó ṣe sàá díẹ̀, oorun bẹ̀rẹ̀ sí ní kun Démọ́lá ìyẹn ọ̀mùtí gan lára. Démọ́lá dìde kàbìkàbì nílẹ̀. Ó mì lẹ̀ǹgbẹ̀lẹ̀ǹgbẹ̀ síwájú, ó fi padà sẹ́yìn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ bí àwọn ọ̀mùtí ṣe máa ń ṣe. Bí Démọ́lá ṣe rí Ṣaléwá tó sùn gbọ́rọ̀ lórí àga, bó ṣe ń wò ó báyìí, bẹ́ẹ̀ ló ń jọ omítọ̀mí wá lójú rẹ̀. Démọ́lá sáré fi ọwọ́ bọ́jú rẹ̀. Ó tẹjú mọ́ Ṣaléwá dáadáa. Ó ní, Tọ̀míwá, ó ti dé. Mo sọ bẹ́ẹ̀ náà pé dókítà yẹn ò mọ ohun tó ń sọ ni. Ó sáré, ó bẹ̀rẹ̀ ti Ṣaléwá. Ó ní, Tọ̀míwá káàbọ̀. Kí ló dé tó wá sùn síbí? Jẹ́ ká wọnú ilé lọ sùn. Démọ́lá gbé Ṣaléwá nílẹ̀ kán bí ìgbà tó gbé ọmọ ọdún 2. Ó sì gbé wọnú yàrá lọ. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà ti ń fòye gbé ohun tó lè ṣẹlẹ̀ nínú yàrá láàrin Démọ́lá àti Ṣaléwá tó ròyìn pé Omítọ̀míwá ni. Ọ̀dà náà, ẹ jẹ́ kí n tẹ̀síwájú nínú ohun tó ṣẹlẹ̀ nínú yàrá fún yín. Ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o. Àní bí Démọ́lá ṣe gbé Ṣaléwá dénú yàrá rẹ̀, Ṣaléwá ń jà fitafita, ó sì ń pariwo, Démọ́lá fi mí sílẹ̀, Démọ́lá fi mí lẹ̀. Ṣùgbọ́n Démọ́lá ò dáhùn. Démọ́lá sì ń sọ pé, Tọ̀míwá, má ṣe báyìí, bá a ṣe jọ sọ́kọ́ rèé, má bà òṣùpá olóyin jẹ́ fún mi. Ìwọ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Bí Démọ́lá ṣe ń ju Ṣaléwá sórí ibùsùn, bẹ́ẹ̀ ni Ṣaléwá ń fò dìde. Bí Ṣaléwá bá tún fò dìde, Démọ́lá yóò tún ra mú, yóò tún jù ú sórí ibùsùn. Àfi bí ń pé Démọ́lá lo oògùn agbára pẹ̀lú ọtí tó mu ni. Nígbà tí agbára Ṣaléwá bẹ̀rẹ̀ sí ní dínkù, Démọ́lá fò sórí Ṣaléwá. Bí Démọ́lá ṣe fò sórí Ṣaléwá, Ṣaléwá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Ó ń sọ pé, Démọ́lá jọ̀ọ́, Démọ́lá ṣàánú mi. Ṣùgbọ́n Démọ́lá ò gbọ́ o. Ó bẹ̀rẹ̀ sí ní tú okùn ṣòkòtò rẹ̀ ní wàràwàrà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín náà ti mọ̀ yín pé tí kìíní yìí bá ti wọ àwọn obìnrin lára, ara wọn máa ń balẹ̀ ní wọ̀ọ̀rọ̀wọ̀. Démọ́lá mọ̀ gòkè àràfà Ṣaléwá. Kódà àràfà alálọ̀bọ̀ ló fi ṣe. Gbogbo pẹnántì tó mọ̀ ọ́ gbá ló gbá lórí Ṣaléwá. Gbogbo ìgé tó mọ̀ ọ́ ṣe ló ṣe lórí Ṣaléwá kó tó sọ̀kalẹ̀. Bí Démọ́lá ṣe sọ̀kalẹ̀ lórí Ṣaléwá, àfi bí ń polo oògùn oorun ni. Ìṣe ló sùn lọ fọnfọnfọn. Ṣaléwá sì ń wo Démọ́lá lórí ìdùbúlẹ̀.
ó sì ń mi orí rẹ̀. Kò pẹ́ oorun bẹ̀rẹ̀ sí ní kó Ṣaléwá gan lára. Ṣaléwá wá ròyìn pé ṣé kí n ṣílẹ̀kùn kí n fi òmùtí paraku yìí nìkan sílẹ̀ sínú ilé lọ ni àbí kí n kúkú dúró tì í. Ṣaléwá wá mú ẹ̀yìn lọlẹ̀ lòun náà bá sùn lọ. Ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí wúro mo ṣojú mi gbére ó sọ ní ìdádìtì. Àní nígbà tó fi di òwúrọ̀ ọjọ́ kejì, Démọ́lá yíra po lórí ibùsùn. Ó kàn déédéé rí pé ọwọ́ tòun kẹyàn kan ni. Ó sáré lajú, ó rí Ṣaléwá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ó sáré dìde jókòó. Ó gbá Ṣaléwá pẹ́pẹ́pẹ́. Ó ní, Ṣaléwá, kí ló ń ṣe níbí? Ṣaléwá yan hó. Ó sì dìde jókòó. Démọ́lá ní, dá mi lóhùn jọ̀ọ́, kí ló ń ṣe nílé mi? Ṣaléwá ní, ìwọ ni kó o bira rẹ̀. Ojú ẹ̀ ti wálẹ̀ àbí? Lálẹ́ àná nígbà tó ń ranjú kankankan tí mò ń pariwo yín pé kó o fi mí sílẹ̀, ṣó o dá mi lóhùn ni? Ṣebí o ti padà mú tojú rẹ kúrò? Démọ́lá sáré fò dìde. Ó ní, mú kíni kúrò? Ohun tó o fẹ́ ṣe nìyẹn tó o fi payàwó mi. Ṣaléwá, wàá pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ. Ṣaléwá náà fò dìde. Ó pakuru mọ́ Démọ́lá. Ó ní, wò ó, bóyá lo mọ̀ yín pé ìwọ gan lẹ̀wọ̀n ń rùn lórí rẹ̀. Démọ́lá ní, ẹ̀wọ̀n ń rùn lórí mi. Ṣaléwá ní, bẹ́ẹ̀ ni, àbí o mọ̀ yín pé o rẹ́pù mi ni? Démọ́lá dáhùn ó ní, èmi rẹ́pù ẹ̀. Ṣaléwá ní, bẹ́ẹ̀ ni, ó fipá bá mi lò pọ̀ ni. Ṣaléwá sì pòṣé, ó kó aṣọ rẹ̀ nílẹ̀, ó jáde sí yàrá àgbàlejò. Bí Ṣaléwá ṣe fẹ́ ṣílẹ̀kùn pé kóun jáde síta kóun mọ lọlé ló ṣe kòǹgẹ́ Ṣẹ̀yẹ lẹ́nu ọ̀nà. Ṣẹ̀yẹ ní, Ṣaléwá, báwo ni? Ṣé bí lo sùn ni? Ṣaléwá dáhùn pé àmọ̀nà bí ní Ọ̀yọ́, ṣebí ohun tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ti ṣẹlẹ̀ yín. Ṣaléwá sì pòṣé, ó fi ẹ̀gbẹ́ tarí Ṣẹ̀yẹ kúrò lọ́nà, ó sì fìbínú jáde. Ṣẹ̀yẹ wọlé ń tiẹ̀. Démọ́lá náà sáré jáde láti yàrá sí yàrá àgbàlejò. Ó ní, Ṣẹ̀yẹ, báwo ni Ṣaléwá ṣe délé mi lálẹ́ àná? Ṣẹ̀yẹ ní, dóná Démọ́lá, ṣé kìí ṣe pé ohun tí mò ń rò ló ṣẹlẹ̀ láàrin ìwọ àti Ṣaléwá ṣá? Démọ́lá ní, òun fi ìbéèrè dá mi lóhùn ìbéèrè. Àní kí ni Ṣaléwá wá dénú ilé mi? Ṣẹ̀yẹ sì ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́, bí ìyá Démọ́lá ṣe gba ìpè ìpàjáwìrì, bóun gan ṣe gba ìpè ìpàjáwìrì. Ó ṣàlàyé gbogbo rẹ̀ fún Démọ́lá. Inú bí Démọ́lá síra rẹ̀ pẹ̀lú ìwà ìbàjẹ́ tó hù. Démọ́lá wá ń sọ sọ́kàn yín pé ayé òmùtí ò mọ̀ dára o. Òmùtí kò yàtọ̀ sí wèrè tí ò mọ ohun tó ń ṣe. Démọ́lá wá pinnu láti yàgò fún ọtí mímu kí nǹkan má bàa bàjẹ́ mọ́ ọ lára kọjá àyè. Démọ́lá wá ránṣẹ́ yẹ ọ̀rẹ́ rẹ̀ sí Ṣaléwá yín pé kó lọ bá òun bẹ̀ẹ́ kó sì ṣàlàyé fún yín pé kìí ṣe pé àwọn mọ̀ọ́mọ̀ tán wá sílé òun, pé sábàbí lásán ni. Ṣaléwá fi yé wọn yín pé òun ò bínú mọ́ rárá níwọ̀n ìgbà tó já sí pé sábàbí lásán ni. Démọ́lá sì ṣaragírí, ó padà síbi iṣẹ́ rẹ̀. Ó fi ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ayé rẹ̀ ṣe àfìsẹ́yìn tẹ́gùn fìṣọ̀. Ó ń bá ìgbésí ayé rẹ̀ bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Lẹ́yìn oṣù kan àbọ̀, Ṣẹ̀yẹ mú Ṣaléwá lẹ́yìn wá bá Démọ́lá nílé. Lẹ́yìn tí wọ́n kíra wọn tán, gbogbo wọn jókòó. Démọ́lá ní, ṣé kò sí ṣá? Ṣẹ̀yẹ ṣàlàyé fún Démọ́lá yín pé Ṣaléwá ti gbé áyán mì. Démọ́lá ní, gbé áyán mì, kí ni jẹ́ bẹ́ẹ̀? Ṣẹ̀yẹ ní, Ṣaléwá ti lóyún. Démọ́lá kọ oyún kẹ̀ lẹ́ẹ̀kan péré nígbà ó sígbà ó. Ṣaléwá ní, wò ó, bẹ́mi náà ṣe rí nìyẹn o. Ìwọ náà sì mọ̀ tẹ́lẹ̀ ń pé mi ò gbọ́dọ̀ ṣẹ́yún. Torí rẹ̀ ni mo ṣe wá kó o lè mọ̀ yín pé oyún rẹ̀ wà lára mi. Démọ́lá kọ ẹ̀yin aráalé, mo mọ̀ yín pé ọ̀rọ̀ yìí ó ṣẹ̀yìn náà ní Kí ló gbẹ̀yìn tí Démọ́lá ṣe yìí? Kò mọ̀ tí ìtóṣù mẹ́ta tí ìyàwó rẹ̀ kú lọ́jọ́ ìgbéyàwó. Àfẹ́sọ́nà rẹ̀ tẹ́lẹ̀ ló wá di ohun tó lóyún fún un báyìí. Ìrònú dorí àgbàkodò. Ọgbọ́n ò ní wọ́n dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣé wọ́n ba oyún jẹ́ ni? Ṣé Démọ́lá gba oyún ni? Ṣó padà fẹ́yàwó àárọ̀ rẹ̀ ni? Gbogbo ẹ̀ ẹ̀jẹ̀ á fìpàdé sí ọjọ́ 6 lórí àkọ́tún ètò. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí YouTube. Mo kí yín púpọ̀, ẹ ṣeun ẹ kú ìfẹ́. Bẹ́ẹ̀ bá ti ń wo àwọn fídíò yìí, ẹ mọ tẹ like, ìyẹn ibi àtàǹpàkò tí wọ́n ṣe síbẹ̀ tó gbẹnu sókè.
ẹ mọ̀ tẹ̀ kẹ́ ẹ sì mọ̀ pín kiri. gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ̀ tí darapọ̀ mọ́ wa lórí YouTube, ẹ lọ orí YouTube, ẹ lọ tẹ Ohun Ìfẹ́sọmídà TV, yóò gbé wá fún yín gàdàgbà. tó bá ti gbé wá fún yín, ẹ̀yin ẹ kàn tẹ ibi pupa tó wà ńbẹ̀ tí wọ́n kọ Sabonese ní kété tá a bá ti ṣe jáde báyìí, yóò sì mọ̀ gbé wá fún yín, tẹ́ sì mọ̀ gbọ́. ó ṣe mí kò ṣọ̀kan orí ẹ̀dẹ̀ bínú ó sùn lẹ́lẹ̀. ẹ̀yà àgbè mi ṣetán rèlú ìdáró, bẹ́ẹ̀ lẹ́yà àlùkò mi ṣetán rèlú ìkosùn, lékèlékè mi ṣetán rèlú ìkẹfùn. mi mọ fẹlẹ́ ìṣèlọ́lọ́jọ́ tèní, mi ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. èmi ní mọ̀ wá, ẹ̀yin ní mọ̀ bá, ọ̀bẹ ní bẹ́ṣọ àtẹlẹsẹ̀ á sì bẹ̀nà wò. ẹni tó bá ní mọ́ bọ̀ òun ní ní débà o. Muhammadu Akówódé bàbá Kórèdé tí gbogbo èèyàn ń pè ní Ohun Ìfẹ́sọmídà, Sẹ́ríkì ọlọ́pọlọ nọ́mbà 1, máyégún gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀. mò ń dágbére lórí ètò, kì í ṣe tikú kì í ṣe tàrùn. ìpàdé mi àti ó tún dọjọ́ mẹ́fà. bóyá ẹ bá fẹ́ bá mi ní gbólóhùn, àbí ẹ fẹ́ kí n tọ́ yín sọ́nà bẹ́ẹ̀ ṣe gbà darapọ̀ mọ́ wa lórí YouTube, àbí ìrànlọ́wọ́ náà lẹ fẹ́ ṣe fún wa lórí ètò yìí, ẹ pè mí sórí nọ́mbà tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó +229 97 74 76 51. títí ọjọ́ mẹ́fà tá a tún máa pàdé. mi ò fi sínú ìbànújẹ́ o, mi ò ní dé bá yín nínú ìbànújẹ́. ó dàbọ̀. àgbà nígbà mi èèmọ̀ rẹ̀ orí mi